ọjọ́ mẹ́ta. ẹ wo ọjọ́ mẹ́ta nù. ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí. ẹ máa kú rìn. ẹ wo irin ní. ṣé ọ̀rẹ́ ra. kọ̀rẹ́ ra pa. gbóhùn gbogbo èkó. èkó tó dùn bíi. ẹ sáà mọ ọmọ èkó wá. tí n bá tẹ̀yìn gan mo ti ẹ̀fẹ̀ mú lọ kẹ́ ẹ rí i pé ó pò ní yàbàtẹ́ rẹ̀ ẹ tàn dẹ́jú bí ẹ ṣe ń dẹ̀ yìí ẹ bá dé kò. ẹ wo àbẹ̀wò ní làgbà ẹ kú jẹ́ ẹ rajà rè. bàbá òun èlò ẹ kú àtijọ́ mọ́ra. bàbá ti rán lọ́rọ̀ ẹni sọ̀rọ̀ ládàá. ẹ wo inú mi dùn bí a ṣe padà wá sílé yìí mo kíyèsí àwọn nǹkan kan tí a kì í rò ṣe rí bí a ṣe wà ń dalẹ̀ yẹn èèyàn rò pé òun wà lálá kò sí nǹkan kan dalẹ̀ yorùbá náà ò dẹ̀ parọ́ tán sọ pé ilé làbọ̀ sí mi oko mo ti délé mo wá gbádùn ara mi mo wá fọkànbalẹ̀ mo ti sin ìjọba for 35 years. ọdún kékeré kọ́ ọdún kékeré kọ́. kéèyàn dẹ̀ tún máa lè lo ìgbádùn ara ẹ̀ nígbà tó tó báyìí. béèyàn bá fàárọ̀ ṣiṣẹ́ tó fọ̀sẹ̀ ṣiṣẹ́ kó sinmi lọ́jà. èmi tiẹ̀ fẹ́ máa lọ ní. irọ́ rárá. ẹ tí lè lọ àwa ń jáde lọ àwa ń ṣe fàájì lọ tí a dùn. ẹjọ́ máa ṣeré àtọ̀rẹ́ àwa náà ń padà bọ̀. pè jáde ni o bàbá alágbà yìí ni o. nígbà tí wọ́n á ń lọ tẹ wá sọ pé ẹ fẹ́ máa lọ. bí sẹ́dígbà tèmi ọba padà wá iyán gidi mọ́ fún mi. tó ń gbóná fẹ́lifẹ́lí. tí yóò fẹ́lẹ́. pẹ̀lú ọbẹ̀ òsíkìtì. ọ̀rẹ́ ìyá rẹ̀ ọ̀rẹ́ ìyá rẹ̀ lóògùn kì ó ti rọrẹ rẹ. ẹ jẹ́ mọ́ ọ lọ èmi ń lọ tèmi ẹ gbọ́ bí àmọ́ ìra láyọ̀ tí n bá padà wá iyán tó fẹ́lẹ́ ni ń jẹ iyán tó fẹ́lẹ́ àtẹ̀ràn ọ̀gbẹ́ gidi àti ẹ̀fọ́ èbòlò. àti ẹ̀sìn rẹran kẹ́kàn bò ó dúore. àwọn náà lọ́nà afẹ́ ṣeré jáde. ẹ fẹ́ ṣeré jáde ọ̀dà náà dáadáa lẹ́ẹ̀dẹ̀ tó ẹ rọra o abẹ́ẹ̀ rí yan ẹ náà jẹ́ wọn dàgbà dáadáa. láyé ndémọ́lá ibo dáadáa. ọ̀dọ̀ rẹ mò ń bọ̀ èmi wà ń jáde ní. àwọn ò lè ti jáde báyìí o torí nǹkan tó ṣe fún mi ń jẹ tá dùn mí bó o ṣe rìn rẹ ò jẹ́ kí n mọ̀. má bínú mo ti múra tán kí n máa gbọ́dọ̀ rẹ bọ̀ làwọn àna mi ránṣẹ́ pé mi ó sì mọ̀ pòrò lànà bẹ́ẹ̀ a sì lọ́rọ̀ àsọpàtì bẹ́ẹ̀ tiẹ̀ rí òrò lànà náà àmọ́ ẹ̀sìn kọ́ àmójúbà náà. ó ṣeun àlejò bàbá mali àlejò náà jẹ nígbà tí wọn ti lọ Kútọ̀nù tán tí wọn lọ Kàfàǹsà wọn wá ní ilé o káwọ àfàbọ sí yìí. ṣé wò mọ̀ pé. ilé báyìí làpò tí ń jókòó dè ní. bó ṣe rí nu bẹ́ẹ̀ràn bá jẹ lọ tó bá jẹ bọ̀ àtúnpadà wálé ni ẹ̀sùn kọ́ àmójúbà ẹlẹ́ẹ̀kejì. àmójúbà tá a tún nù. ṣé wò mọ̀ pé àmójúbà méjìlá nínú ìlú mo mọ̀ ti bàbá Málì. àmójúbà ti bàbá Málì ọ̀tọ̀ ni o tọmọ bàbá Málì gangan fúnra rẹ̀ mo tún kí ọ. Adémọ́lá ọmọ Málì ó tún ti fẹ́ mọ takùpá ń bẹ̀rùn fàwọ̀ rajà ó má tún bàdé bẹ̀rùn. àwọn kan náà kó kọ́ wá sí pupa nínú ìlú wọn ló gba tiẹ̀ ìgbà tí wà rè àwa náà ó sì lò kò sí ní ń wá. ẹ wá sọ̀ọ́sẹ̀ ẹ sọ̀ọ́sẹ̀ sọgbọ́ ẹ sọ̀ọ́sẹ̀ sọ́mọ yìí pé àwọn ọmọ ẹtí máa ń sọ yìí wọ́n ní ìgbéraga wọ̀ wọ́n ni àfi bí ẹ̀wù. èmi náà sọ èmi náà rí torí níjẹta tí mo kí èyí ọkùnrin bó ṣe ṣe rè tó wú sí lọ́rùn báyìí kò dá lópin ìpín. kò dáhùn n ò sọ fún ọ. èmi jẹ́ tí wọ́n sọ fún wọn gan àtàbúrò àtẹ̀gbọ́n o àtìyá o àti bàbá o èmi ò ní kí wọn mọ́ ìní kí wọn mọ́ o. òun tó wí òun dáa ṣùgbọ́n tí mo fẹ́ ni wípé já máa kí àwọn òbí wọn wọ́n mọ̀ pé wọ́n ní abọ́wọ̀ fàgbà ni wọ́n wí á mọ̀ kí wọn. o ti gbàgbọ́ yé mi ṣùgbọ́n tó mo fara mọ́ ọ̀nà ìbò ló wá fẹ́ gbà báyìí. wọ́n wù lẹ́wọ́ tètè ká lọ báyìí.
How do you do? Thank you, sir. Mi ò mọ yín o, ṣùgbọ́n mo ṣe rí inú mi dùn gan. Pé mo tún rí àwọn tó yàtọ̀ ní olùwà yìí. Ṣé ń kọjá lọ àbí? We need your help, sir. Exactly, sir. Okay, Copper's Lodge. Yes, sir. Oh. In fact, ọmọ ìlú yìí gangan ni mí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo tún lè pera mi ní àlejò. Torí pé mo ti travel lọ for long. Ìgbà tí mo retire mo wá padà sílùú wa. Wípé ilé làbọ̀ sí mi oko. Reason nìyẹn tẹ́ fi rí mi bí. Mo kàn jáde, mo stroll jáde pé kí n wo àyíká gbogbo àwọn product wa tí wọ́n bẹ̀rẹ̀ sí waste. Wọ́n fi dáko, wọ́n fi kọ́lé, wọ́n fi ṣohunkóhun ni mo fi pàdé yín. Okay. Ṣe rí ibi tẹ́ ń wá yẹn. A lè má rí ṣùgbọ́n máa ràn yín lọ́wọ́. A minute, please. Demola, I'm so surprised to see Nanelite in this dungeon. No. You shouldn't be surprised. As how? Say this. No. You shouldn't be surprised. Le fẹ́ rú ẹ̀kú. Yeah. Yes. Bóyá yín lẹ́rù gbogbo nǹkan tẹ́ ń sọ ni mo gbọ́. Yes, sir. A kàwé dáadáa ń lu yìí. Wow. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tó kàwé wọn ò gbélé. Gbogbo wọn wà lẹ́yìn odi. Èmi náà ẹ̀yìn odi ni mo lọ jókòó sí. Ẹ wo tó bá yẹ pé gbogbo àyàn la bá dúró sílé, ṣé ìlú yìí kò ti ní jù báyìí lọ. All right, sir. So ẹ̀kọ́ yẹn ni kẹ́yìn náà kọ́ bẹ́ẹ̀ ṣe kàwé yìí. Yes, sir. Ẹ má sá fún ìlú ẹni. Torí pé ìwé kan sọ fún wa pé bí ìlú ẹni kéré bí ìtẹ́ ẹyẹ, ìlú ẹni nílùú ẹni. Bí ìlú ẹni bá dọ̀tí bí orí àkìtàn, ìlú ẹni nílùú ẹni. Ẹnikẹ́ni tó bá sọ pé kì í ṣe bẹ́ẹ̀ dìdìrín ní òmùgọ̀ ní pẹ̀lú. We appreciate you, sir. Ẹ mọ nǹkan tó máa ṣe ẹ ká lọ màá kó yín dé school tẹ bá dé school ẹ lè mọ location tí ó yẹ kẹ wà gangan. Thank you, sir. Ẹ pẹ̀lẹ́. Okay. All right, sir. Yes, sir. nígbà tí mo sọ fún yín pé ọ̀gẹ̀dẹ̀ ní wúlò tiẹ̀ ní wúlò ṣẹ́ ti rí ó wúlò àbí òwúlò. Ìyá wa ó wúlò gan ìyá wa kódà bẹ́ẹ̀ ṣe wí ó ní owó lórí ó sì tà ní gidi gan. ẹ wo ẹjẹ àgbẹ̀yìn òlé àkànyà bẹ̀ ni àlàyé ọ̀rọ̀ tí mo ní kẹ́ ṣe fọmọ yín ṣe ti ṣàlàyé fún wípé odò wa bí èèyàn bá ń ṣe é là kò gbọdọ̀ wọnú ẹ̀ kò gbọdọ̀ débẹ̀. ìyá wa ń wọ̀n gbàgbé ṣùgbọ́n kò tí ì mọ̀ ṣe é là ọmọ ọjọ́ òní àmọ́ bẹ́ẹ̀ ṣe wí n ó sọ fún ó lè wò. ṣé bíbí odò ọ̀gbẹ̀rẹ̀ tẹ́ wí náà ni n ó sọ bẹ́ẹ̀ fún. kò burú. ẹ̀ẹ́dì ọ̀gbọ́n àwọn tẹ̀mọ́ létí. kókókó là ń rán fáadì tí ẹ̀tẹ̀mọ́ létí. wọ́n tẹ̀mọ́ létí. mo dúpẹ́ tọ̀ níbi odò ọ̀gbẹ̀rẹ̀. bẹ́ẹ̀ni. mo ti gbọ́. orí yín náà. mo dúpẹ́ mo dúpẹ́ ìyá wa ẹ ṣe wo mo dúpẹ́ o ẹ bàlẹ́ láyọ̀ o. ìyálòde. baálẹ̀ ọkọ mi. ọ̀rọ̀ tí mo bá ìlú sọ níjẹta kí n lórí sí. baálẹ̀ ọ̀rọ̀ gidi ni bí baálẹ̀ bá sì ti sọ̀rọ̀ àṣẹ ti gùn ẹnu yín náà làṣẹ wà ó sì ti múlẹ̀. bẹ́ẹ̀ ni. baálẹ̀ káró lé o ọkọ lu ẹ mọ̀ wo dé. olùkọ́ àgbà káró lé o baálẹ̀ ìyálòde. yóò jà fún yín. ẹ pẹ̀lẹ́ ẹ ṣe. olùkọ́ àgbà káró lé ẹ ṣe àwọn ẹ jókòó káró lé baálẹ̀ ìyálàjẹ ìyálòde ẹ ṣeun àwọn kọ́pà ta níní àwọn àgùnbánirọ̀ kí wọ́n wá sìn lúùlù láti káwọn ọmọ wa ó wá ní pé àjèjì ò ní wọ̀lú kórìlì o mọ́mọ́ mo fi ní mọ́ kó wọn bọ̀ ó ṣe bí òwe. ó rí mi pa ẹ̀yin kọ́ba ẹ ǹlẹ́ o ẹ̀yin kọ́ba ẹ kú rìn sí ọ̀rẹ́ ra ìyálòde bá nǹkan kọ́ba káàbọ̀. ẹ̀yin ọmọ wa ẹ pẹ́ fún ẹ̀yà wa. ẹ ṣàṣeyọrí àmín àṣẹ. ẹ kèrè òkò délé ṣùgbọ́n fi ń bẹ́ńlẹ̀ wa o àṣàṣì ń bẹ o ṣe é ráwọn ọmọbìnrin wa ẹ má ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú wọn o ẹgbọ́n tí mò ń wí torí ọmọ òòṣà ni o ọ̀pọ̀lọpọ̀ nù wọn yóò sì mọ̀ pọ́ mọ òòṣà làwọn o bó o lẹ́sẹ̀ akọlù wọn tẹ́ ẹ̀ ní kọlù nǹkan. ẹ̀yin kọ́ba ẹ ti gbọ́ gbogbo ìmọ̀ràn tí ìyálòde gbà yẹn àbí.
bẹ́ẹ̀ ni ká lè àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní tá a bá bá wa gùn òun là á tẹ̀jú mọ́ o. ṣé n tí ìyálóde sọ fún yín ewé ọmọlé máa yín létí yìí. ẹ̀rí wọ́n ní mọ̀ sí ìlò ògùn ọmọ mọ̀ tí òyìnbó aláwọ̀ funfun bá ru ẹrù ọrùn ọwọ́ o sẹ́gbọ́ kò ti jẹ́ nu ẹgbẹ́ra ńlẹ̀ máa lọ. ẹ ṣeun ọkọlù ẹ ṣeun ẹ ṣeun ọkọlù ń bọ̀ wá rí yín lórí ọ̀rọ̀ ilé ìwé wa. ọ̀dà ẹ ṣeun gbogbo nǹkan bá gbé wá pátá ìlú fọwọ́ sí. ẹ ṣeun ọ̀ká ìlà ẹ̀ ọba. Adúlẹ̀ bá ń gbé. Èmi ṣe wá jẹ́ tí mo ṣubú. Jẹ́rí lára sí ẹ. Ìwọ ni bẹ́ẹ̀ni ìmọ̀ ọkàn. Èmi ṣe wá jẹ́. Bẹ́ẹ̀ni ẹni ọmọ ọkàn. Mo tẹ̀ kọ́kọ́ tí ẹ jíjẹ́ nínú olórí ajé. Èmi ò lè mú ti jẹ́ ìta lọ́wọ́ pé ní ọgbà yìí ìyàwó ẹlẹ́wà fẹ́ ṣe báyìí. Ẹlẹ́dàá mi, irú àlábù wò lélẹ̀? Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi. Ẹ̀bùn ló burú ṣẹlẹ̀ sọ́mọ mi. Gbé mi kò sí tí ó ṣe. Ẹ̀bùn ló burú ṣẹlẹ̀ sí mi kò ní ṣẹlẹ̀ sọ́mọ mi. Ṣùgbọ́n bí mi mọ èrò yìí. Orí mi kọ̀. Ẹlẹ́dàá mi kọ̀. Gbé mi sọ́lá mọ̀. Bó mi ṣẹlẹ̀ sí mi. Ṣẹ̀dá mi ò ní jẹ́. ìyá ọ̀dà náà yẹn bínú mo fẹ́ rí ọ kó mọ̀ bá wa lé náà ni. kí o ní o. Kí ló fẹ́ rí mi fún? lórí ọ̀rẹ́ rẹ ni. Ọ̀rẹ́ mi ò ń lọ. ọ̀rẹ́ rẹ tó kẹ́. Ṣé ò lé o? Torí níṣẹ́ wọn ló mọ́ búyàn tó tún búwọ̀ náà ni. tó bá tiẹ̀ bú mi ní ọmọ dà mo fẹ́ ràn ọ́ sí ni mo nífẹ̀ẹ́ rẹ̀ látìgbà tí mo ti ń rí obìnrin ìrí obìnrin tó wọnú ọpọlọ mi rí ó nìkan lóbìnrin kan tó wọnú ọpọlọ mi wá bá ń sọ fún o gbogbo ohun tó bá fẹ́ pátá ìní mà ṣe fún un yàtọ̀ sí pé wọn náà wàá jálárì náà gbogbo nǹkan tí wọn náà bá fẹ́ ìní mà ṣe fún un bí n bá ṣe ń ṣe fún wájú ní mà ṣe fún lẹ́yìn èyí tó fẹ́ ṣe fún láàrin. Gbogbo ẹ̀yin ò lè tó bá òun o ṣàmọ̀ pé mi nìkan lọ̀rẹ́ tó kẹ́nu àbáyé ìdí báyìí ti sọ fún báyìí ìní ò gbọ́ kò sí wàhálà wọn ò bá bọ́ sọ ṣùgbọ́n àdéhùn ló ń ṣe yìí o tí tó kẹ́ bá wọlé rẹ tán ó ní iye tẹ́mi ló mọ̀ gbà ní sàkátì. Gbémisọ́lá iyún ló tiẹ̀ wá kéré jù má sì yọnu má sì yọnu yìí má sí fún ọ má sì yọnu àdéhùn ni o má sì yìí má sí fún ọ bí n bá ṣe ń ṣe fún ọ wájú ní má ṣe fún ọ lẹ́yìn yìí tún má ṣe fún ọ láàrin. ẹ fi yọ lẹ mo rí ọ náà. o ṣe o ṣe bá kí náà mi rẹ o o ṣe yọ da fún ọ yọ da. ọlọ́run tiẹ̀ sọ nínú tiẹ̀ láyà. tíṣà yìí pọ̀ bí má ti rí ọba inú mi máa ń dùn ní ayọ̀ mi máa ń kún ni bẹ́ẹ̀ ni pé mo rí gómìnà yìí inú mi máa ń dùn tí má ti rí ọ ni ìmọ̀ pé o lè dá mi lóhùn. dúró kí ló special nu pé o pè mí o dẹ̀ wá dẹ́ lóhùn. ṣé o mọ̀ pé èèyàn ńlá pàtàkì èèyàn gidi ni ó nílùú yìí ni. ìyẹn tó fọ́ ni o ọdún èmi ò rò báyẹn o àyè bó ṣe ń sọ ẹ̀ mi ò rò báyẹn rárá. inú mi dùn ọ̀rẹ́ mi lè jì mẹ́mu. ẹmu ilé o. ẹmu gidi ni. ṣé màá dẹ̀ délé báyìí. o kò délé ẹmu gidi ni. ẹmu gidi ni. mẹ́mu sí. ẹ̀rọ ẹ̀ ojú ẹ̀ gan dẹ́rù bá yàn. má jò dẹ́rù bọ̀ ẹmu gidi ni. wọ́n dẹ̀ ní kí ni máa ń pààyàn. àárọ̀ òkè pààyàn. wẹ́ ṣé
ó kàn wá gbé mi sí fàájì ni torí gbígbé mi tó ní káwé báyìí ṣe ń yà mí lẹ́nu. Yorùbá sọ pé ọ̀rọ̀ ìtóbi káfọ̀ bẹ́ẹ̀ bù. wọ́n á dẹ̀ sọ tó fẹ́ sọ. Òdòdó kan wù mí lẹ́yìn ìpínlẹ̀ tó fẹ́ já. Òdòdó. Kò sí ní tó lè gbà tí lọ́wọ́ mi bó a ṣe wà yìí nípò pé mo fẹ́ gégi lẹ́yìn ìpínlẹ̀ wa ó free láti wá gé. Mo free. Ó free. O ní problem. Ọ̀rẹ́ mi kì í ṣe irú nǹkan báwọn ṣe irú igi báwọn. Àbúrò rẹ ó wù mí láti fẹ́ kí n fi sáyà. Ó fẹ́ àbúrò rẹ. Abájọ náà mo ṣáà ń wò ó kó o tó ronú pé o fẹ́ gbé mi wá sílé ẹmu láti wá ṣe fàájì fún mi dájúdájú ìkọ̀kọ̀ wà ń bẹ̀. ní tó ń sọ sí ni pé o fẹ́ fẹ́ tó kẹ́. Bẹ́ẹ̀ni àbí ìdálọ́kùnrin tó ní. Dá ló mọ̀. ní tó ń ṣe láyé ó wà rọ̀rùn náà ìwọ náà ó gbọ́n kó fẹ́ àbúrò tèmi. Mo fẹ́ fẹ́ tó kẹ́ wù mí ọmọ dáadáa ní torí ijọ́ tí mo pàdé rẹ̀ ó kúnlẹ̀ kí mi kódà. Keep short. Kí ló ń ṣe ẹ̀ ṣé o mojú ni ṣé o rí kébó ìsọ̀rọ̀ yẹn múdùmí ti change ni tí kò máa sí tẹ̀mọ̀ kí n fẹ́ nínú abúlé yìí o ìwọ sí tó kẹ́ ìwọ sí tó kẹ́ mo bẹ́ẹ̀ dúpẹ́ o mo bẹ́ẹ̀ dúpẹ́ gan ni wípé kò ń ṣe tó kẹ́ ló pè tó pè mí ló pè tó pé tó kẹ́ ló pè ní mi mọ́ tó lè fi ẹ́ wé ìwọ náà máa pèrè léyàn ìwọ náà fẹ́yàwó èmi mo wọ́ra mi lẹ́nà tí mo ti wá bá ẹ mo wá jókòó tí ẹ̀ ń lé ẹ mú ọwọ́ á ní god láti máa tọ́ bọ́ fẹ́ àbúrò tèmi dọ́kì jákè gbọ́rọ̀ wọ́n gbọ́ kiri kan ní ayé ní ayé ẹ tí n bá tún pé tó bá tún pé dé wo mi ìmọ̀ tí mo lè ṣe fún ẹ̀wọ̀ ẹranko wọn náà fẹ́ yàwó wọ́n dàgbọ́ tẹ̀ ṣe gbé ìwèrè fún ẹ lọ. wọ́n náà ṣe gbé ìwèrè fún ẹ ìwọ náà fẹ́ yàwó ẹranko. wọ́n náà rọ mí ìṣútù wá. wọ́n náà tí wọn ò dá lọ́kùnrin tó báyìí náà ọkùnrin lèmi náà Jídéjì. Sample above to answer question 22, 27. Èmi like it. Ọ̀pá Kọ́ládé, ìyá mi ní gbóúnjẹ ìwà fún mi. Kíkẹ́, bọ́ mi mọ̀ mọ́mọ́ ẹ̀yẹn, mi mọ̀ mọ́mọ́ ẹ̀yẹn. Ẹ mọ̀ ìyá mi ẹlẹ́kọ̀ọ́. Ìyá ẹlẹ́kọ̀ọ́, àwọn tó ń tẹ̀kọ́ pọ̀, àwọn tí mo mọ̀ tó ń tẹ̀kọ́ pọ̀, mo ṣe dìlú ìní, àti pé Yorùbá ní ọkùnrin ló mejò, mélòó lè jò mọ̀, àwọn tí màá máa pọ̀. Ásà ti gbọ́, bó o wá ní báyìí. Mo fẹ́ kó tiẹ̀ wá attend tutorial yẹn bọ̀ bó ṣe wáyé náà dà máa lè kó ẹ sílẹ̀ wá lè mọ̀. Torí ìwé mi like question 8 yìí 8 yẹn wà òkè ìjọ rẹ̀ ṣe solve question 24 so mi ní jẹ́ kí. Ẹ dákun ẹgbẹ́ yìí lẹ́jẹ̀ẹ́ tán àdèmọ́ bá yín sọ ẹ̀ mọ̀ ṣe bí tòótọ́ kí ni mo ń ṣe yín gan-an. Kíkẹ́ ó yé mi àmọ́. Ẹ rí àwọn ọ̀dọ́tí kan wà lára yín. Bí ìjọba ṣe fún wa láfíìsì ọ̀rọ̀ ìlú mi. Sáwọn náà ṣe gbogbo ẹ̀ báyìí tó wá rí báyìí. Gómẹ̀ntì ló fún wa. Èyí yàtọ̀ abẹ́ẹ̀ ni ó sì á wá rí ó sì wá dá lọ́rùn yín dáadáa rẹ́gírẹ́gí. Kíkẹ́ ojú náà mi ní pẹ́ jáde ọmọ tó ṣẹlẹ̀ ibi tí Dímọ́lá ọ̀rẹ́ mi lọ yìí mo ní láti lọ join ẹ̀ níbẹ̀ ó wà very very important and then I'm prepared mo tún rí àpáìfù yẹn ni ṣé wàá rí mi ìlé o wàá padà wá rí mi. a ti gbọ́ ó ti yé a. ilé o. ó ti yé mi náà. ó yé mi má bínú tó gbọ́ ó ṣe é dẹ́. anyway ìwọ ló mọ̀ bí wọ́n láti gbọ́ ilé àti wọ́n jẹ ilé ìlú ọmọ yìí try o. Kíkẹ́ jọjọ́ kí pẹ́ lẹ́sẹ̀ padà. ìjàdé àti ìfọ̀ àti àkàtẹ̀ àbí mi yóò sì yọ wọn sì yọ. ẹ bọ̀dà kọ́bà ẹ lẹ́ o kí ẹ gbọ́ mi jọ pẹ́lẹ́pẹ́ ẹ dákun sáà ti pẹ́ báyìí. ọlọ́ọ̀pẹ́ ẹja wọlé kọ́lẹ́dẹ́ fún wa lẹ́kọ̀ọ́ bí a ti mọ̀. àbọ̀ àrídémọ́lá táìmù la sọ fún balẹ̀ pé ẹ máa wá fún tutorial. pé báago mẹ́ta ni. aago mẹ́ta ti yín wá lélẹ̀. ìlágo ń lè yé dákun. ó sì lágo ń lé fún kí èyí démọ́lá kò sí lẹ́kṣọ̀ mọ́lé ni. ẹ jáde ó sì tó èkejì mẹ́rin ní táìmù tí ẹ fẹ́ dá ilé ẹ̀kọ́ fáwọn ọkọ̀ yín kìíní kan ẹ sọ yẹn di next class àbí ṣé kíláàsì wà fún yẹn lónìí. bọ̀dà kọ́bà bébí wọ́n ní ẹ fẹ́ dá alẹ́ kọ́ bá ṣe mọ́ ṣètọ́jú àwọn ọkọ wa báyìí mọ́
ẹni sùúrù nípa ìṣètọ́jú tọkọ yín yẹn kò sí nínú lẹ́kítọ̀ táwọn ń di ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ di kíláàsì mi. mind you madam ẹ bá máa fi àjọkọ yín nínú ọ̀ka wa ẹlẹ́ẹ̀kejì mẹ́rin bí ẹ ṣe ń jẹ́ mẹ́rin ṣe wà yìí. Oúnjẹ àìsí àníjẹ oúnjẹ mo fẹ́ràn jù. Tí mo rí ni pé nígbà kẹ́hìn mẹ́ta máa pín jẹ lẹ́yìn nìkan jẹ ní. Kí n tó mọ̀ bọ̀ fún níyàn gan mo jẹ àtọ̀bẹ̀lẹ̀ alásèpọ̀. Ọ̀gá kọ́bà àmọ̀lé ni wọ́n máa ń jẹ gbogbo ìjẹ tó yẹ kí n jẹ bí mo ṣe gùn lọ́rùn àwọn nìkan ń jẹ. Bó ṣe ń jẹ náà da èyàn máa gbẹ káwọn ọmọ sanra kò sí kíláàsì lónìí ẹ sọ́dún next class ṣẹ́gbọ́. Ó jọjọ́ mi ọjọ́ mi ọjọ́ mi àti ẹyẹ mi next class. Ṣé ká wá máa lọ ẹni báyìí? Wọ́n ní àgàn ọmọ túmọ̀ rẹ̀. Ó kòkè ẹ mọ̀ ọ̀dà tó bá o. Ó sì rẹwà. Wọ́n ní àwọn àgbà mi. Oyin olùkọ́ rẹ̀. Ẹ jẹ́ lọ. Àbí ìtòkùn pé. Ọ̀rẹ́ lẹ́yìn tí ẹ̀ kó papọ̀. Kí ni abẹ́rẹ́? Ẹ jẹ́ lọ. Ọmọ tó kọnu kéèyàn pàṣẹ tó kọ́ bá ní ayé lọ tí má dúró àwọn eléyìí mo rí ìdádúró ni. Ìyẹn obìnrin lè mẹ́ta yóò sọ pé ń bímọ. Démọ́lá àṣìlúyà ni àṣìlẹ̀ ayé wa bí ẹgbẹ́ wa yìí ọ̀dà. Èmi ọmọ ọba yìí. Sọ̀rọ̀. Ó fẹ́ dọ́dọ̀ Kọ́ládé. Ẹ dákun. Kọ́ládé. Ó ga. Ẹjọ́ mọ̀ kíra yín léèrè báyìí. Wọ́n ti ẹ pẹ̀lú rírí pẹ̀lú ọ̀pọ̀ sí ní ilé bí ọ́ léèrè. Dákun sọ tó bá wà láàrin ní kò sí àgbọn. Ó dà, iṣẹ́ tán kọ́ mi ní òye mi, mo sì fẹ́ lọ bèrè bó ni wọ́n ṣe ṣe. Nínú ilé. Sórí Kọ́pà Kọ́ládé tó ń sọ̀rọ̀ rẹ̀ èmi ń lọbẹ̀ láago 3 ọ̀sán òní. Tí n bá sì dé bẹ́ẹ̀ gbogbo tó bá fẹ́ kán bọ́ ṣe ń sọ fún ọ. Gbogbo tó sọ òye mi ń gbà ń bá padà báyìí. Ibo ló ń lọ? Àtiwọ́ náà Kíkẹ́. Ẹ̀yin méjèèjì kò sẹ́ni tí ó lọ ọ̀dọ̀ Kọ́pà Kọ́ládé. Gbogbo wa ṣebí nìkan là ń lọ. Àjọ débi tá à ń lọ. Ẹ lè wá padà dé kẹ́ gbogbo yín wá darí bẹ́ẹ̀ o. Bára lé ò bá fẹ́ tẹnu a sì máa bá ara àdúgbò sọ̀rẹ́ àjọ pàmọ́ràn pọ̀ kí ló wà jámọ́ santa ìyá ni lóòlò lókì wà jámọ́ kódà iná tí wọ́n náà ní òní kódà. ẹ̀yin ọ̀rẹ́ mi ìyá yín lè wà ìyá yín ni Bọ́badé Àmọ́dù n tí mo rí ẹ rí. kí lè rí. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ wo bí tàkúté tí mo dẹ fẹ́ràn ọmọ èèyàn ló mú o. ọmọ èèyàn ló mú. ebi lórí
yóò dà fún ọ sọrí Kíkẹ́ ìyàwó ọ̀rẹ́ wa mo ká báyìí òun àti kọ́pà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ọ̀nà ilé kọ́pà ló wà. bá a tó dé ìjọ̀dá fún lóòótọ́ àti lódodo gbogbo wa pátá náà la mọ̀ tí ìyàwó ọ̀rẹ́ wa ń ṣe tí ń ṣe wá dàkún tó bá jẹ́ pé lóòótọ́ lórí kò sọ tó bá jẹ́ pé lóòótọ́ irọ́ ni má gbé wa. ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tí wọ́n parọ́ bẹ́ẹ̀ ẹ wá ẹ mọ̀ jẹ́ ntàn yìí o ẹ mọ̀ pé mi náà fẹ́ èèyàn sọ ni àmọ́ àwọn tí mo fi sọ ohun wọ́n jẹ́ kó yé mi pé ọ̀nà ilé kọ́pà ló wà. bá a tó dé ẹja lọ lé kọ́pà. tó bá wá jẹ́ pé lóòótọ́ torí mi máa ń gbàyàn mú bí n ò gbọ́dọ̀ gbàyàn mú báyìí kọ́ mọ́ bàbá ọmọ lọ tó bá jẹ́ pé lóòótọ́ ni a máa dẹ̀ lókun. ọ̀ya. àmọ́dù gbáyò lẹ ọmọ tá a ṣe ẹ̀yìn bàbúrò rẹ kó wá gbé ẹja lọ. ẹja lọ. àtọ́ba ìjẹ́ pé ẹja lọ. bá tí a ṣe rí nù ó ti mọ ẹ̀yìn lára gbé mi inú máa ń lọ mi kí a ló tún dé lẹ́nu sí ìtẹ̀mí ẹ̀ kàn lọ mi bí a kò dúró dè mí níbi odò yẹn màá bá ẹ ó dá ṣe kíá ó bá mi léṣe. Papa Kọ́ládé. Kíkẹ́ lọ mọ. Bí mo ṣe gbọ́ para yín ò yá ni mo sọ pé kí n wá wò yín sí. Bó wà lára yín? Mo ti wá ń feel better. But mọ́mí ẹ̀ ń kọ́. Wọ́n wá ìyá mi náà ló sọ pé kí n wá wò yín. Tó ṣẹlẹ̀ ni pé mi bá ti ní kí n jáde but oògùn tí mo lò yẹn ó fẹ́ sojú mi bákan bákan even bó ṣe dé gan ni mi bá ti sùn. Ẹ nílò láti sùn. Ẹ nílò láti sùn dáadáa. Ẹ bá tẹ̀ sí wá pè mí gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n á mọ bá yín fọ àwọn aṣọ yín àbí kí wọ́n á mọ bá yín ṣe nǹkan kan. Ibi tẹ́ ẹ ti mọ yìí mí nu. Kíkẹ́ pátánà mi Démọ́lá ó gbìyànjú gan kódà ó lọ bá àrògùn ẹlẹ́yọ mẹ́rin ni ìyẹn anti-malaria mi mọ̀ pé nǹkan máa ń bẹ ní fíléèjì yín o. Gbogbo ẹ̀ la ní a ní ìlú wa náà lọ́lá jù sẹ́yìn rò pé ìnìkan lẹ fẹ́ kọ́lá jù bá wa ni. Torí ẹni tó pè wọlé Démọ́lá náà ni ó ti ń bọ̀ nù tí má ti dé sí èmi náà wà lójú sí ọ. èmi náà padà wà ń rọlẹ̀ ní wà padà wà wò yín rọlẹ̀ ẹ̀ ti gbọ́. Kíkẹ́ ó ṣe gan ni mo appreciate o. Ọba Kọ́lá gbogbo oògùn tí wọ́n sọ fún yín kẹ́ mọ́ ọ lò kẹ́ yá rí dájú kẹ́ ẹ lò ó. ọ̀dà ó ṣe Kíkẹ́ báńkì ààrẹ kúkú rẹ̀ ń kó àgbòtì ìwọ gan fúnra rẹ̀ gan kó àgbòtì mọ́ wàá gbàgbé àdéhùn wa o pọ̀ lọ́wọ́ àárọ̀lẹ̀. ṣé sọ fún yín Bọ́badé ebi mo sọ fún ọ ṣé wọn náà ti wá fojú ara rẹ rí ní ìsinyìí. Bàtúndé mọ̀ ń tọ́ lóhùn ọ̀rẹ́ wa ò tí ì rí èyí obìnrin fẹ́ o. kò róbìnrin fẹ́ kò róbìnrin fẹ́. eléyìí sobìnrin sunwó ná mi. ó tiẹ̀ ti wá dábàá sórí bá a ṣe wà yìí ọ̀rẹ́ wa ti gbọ́. Amadu bí n bá ń sọ̀rọ̀ fún yín ẹ máa gbọ́ síwájú tí wọ́n sọ̀rọ̀ dákun má jẹ́ káàdì sọ gbọ́ o. Bàtúndé kó jẹ́ pé aya rẹ inú ìyàwó rẹ ń ṣe báyìí ọgbọ. Bọ́badé àní o mọ̀jà ọ̀rọ̀ ewu. àlọ́ rẹ wá ti gbọ́. ẹsẹ̀ ẹ̀gbọ́n tẹ̀ ń bí ni bí n bá ń sọ̀rọ̀ fún yín ẹ máa gbọ́ ẹ máa gbà. kí làwọn á ṣe fún ó yẹ ká lọ pa ọmọ yẹn. tí a bá pa báwo ni Àdìsá àti àrùkù fi mọ̀ pé tó ṣe ò dáa.
báwọn làwọn láwà débi tá à ń lọ ó lágbára o. inú yẹn kàn lọ lọ mi ni mi ẹ̀ mọ́kọ́ tó dé tí ní kàn wá ń lọ mi mọ́. ìyá mi ó ti mọ dúró dé wò àwọn ìpẹ́ lóko tó báyìí ẹ ti mú wa lóko báyìí sí mo lè ti wá ń gbádùn ẹ̀. Bọ́badé Amadu èmọ̀mọ̀dé Amadu Bọ́badé aládùúgbò. Kí ni ìṣẹ̀lẹ̀ yìí? Èèwọ̀ ó lé mọ́bodè tó wọlé àpò àlà mọ́bodè oṣù Ṣàngó má bá mi jà ń wò lóbó ọgbọ́n lé ọba balẹ̀ jiyàn gẹ́gẹ́ tó pọ̀ mẹ́ sí lòrò ọ̀bẹ mọ́ lórí ìfẹsẹ̀ yìí wò Ṣàngó aláwọn àkọ́kọ́ tó mú bo eégún lójú jagun lábí olóṣèdè àkótákì lọ́jọ́ ìdìgbò mẹ́kùn Ṣàngó ó sá méjìlá kò jọ sá méjìlá kò yá. Mami, ẹni ẹ fẹ́ rí mi látọjọ́ ìpẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ kan fún mi mọ́. ọkọ mi tó kẹ́ mo sọ bẹ́ẹ̀ lóòótọ́ ní tí mo fẹ́ fi rí ọ ni pé lórí odò ọ̀gbẹ̀rẹ̀ wa ń bì bẹ́ẹ̀ ni odò táwọn lọ ń pọn mi. yo tí ọmọbìnrin bá ti wà nípò obìnrin kò gbọ́dọ̀ dá odò ọ̀gbẹ̀rẹ̀ kọjá o tó bá ń ṣe tọmọbìnrin máa ń ṣe lóṣooṣù. èèyàn gbọ́dọ̀ dá kọjá o. bẹ́ẹ̀ ni o mo wá fẹ́ sọ nǹkan kan fún ẹ kí n wọ́n ẹ gẹ́gẹ́ bí wọ́n nì immediately tó bá ti lè rí báyìí èmi ń lẹ́nu àkọ́kọ́ tó ọkọ sọ fún o. àbó tí ń ṣe ni. kárí ọkọ mi orí tó kẹ́ wọn dáadáa yóò dáa fún sórí rẹ. etí mo tún lánàá. ó ti ẹ̀sẹ̀ ẹ̀dí mi. gbọ́n kí a kọ́kọ́ pààyàn sí yẹn èyí mo ṣàlàyé ẹ̀fọ́ délẹ̀. ìyá àbẹ́jì ìyá àbẹ́jì ó ṣe jẹ́ ìpìlẹ̀ lẹ́lẹ́kẹta. kí mo bá máa kà yín lóhùn náà ní baálé mi. baálé rẹ náà ni mo ní ogbe kìíní ọ̀hún wa. ó jẹ tí mo jẹ ni. ẹ dákun àwọn ọmọ yín ti jẹ. ṣé orí tiwọn ló burú ni àbí tiẹ̀. jẹ báyìí ọya gbé mi bòde èjì rẹ.
ẹ̀jẹ̀ ó jẹ wọn ò fún yín ti yín ẹni bímọ rẹ̀ nípa èmi káti ẹ̀ sọ pé ẹ̀jẹ̀ yín ẹ̀yin ẹ̀ tí ì jẹun ṣé bẹ́ẹ̀mi ló yẹ ní dandan kí n kọ́kọ́ jẹun níjọ́kíjọ́ tẹ́ bá ti dẹ́rù ẹ̀ wò tí mo ètí ìjẹ́ tí gbogbo yín jẹ́nu lé àbùkù mẹ́tàlá lẹ́ẹ̀kan ẹ̀yin kẹrẹ́ dáadáa bí ọbẹ̀ olóbìnrin. ẹ wọ́n tó dé fún mi. ẹ má bínú bá mi. bóyá ìyàwó rẹ̀ náà lè gbọ̀n jẹ́ bí ìyàwó mi bá ti bọ̀ wọ́n jẹ́ sáwọn ọ̀gbọ́n ni. ǹjẹ́ ó tì rí kó bóde. àmì bò ní ó ti bóde. kò ní jáde agídí pọ̀ ìyá àbèjì. ìbòdì ọba ni gbé kínní oje asa tiẹ̀ kàtà hanu náà bàbá tiẹ̀ lọ lè mẹ́mu. ìyá àbèjì ọjà lọ dáná ìlú náà dáa dé wo lélẹ̀ abẹ́ ìwà wo náà rán ni ẹgbẹ́ yọ̀rọ̀ èmi mọ̀ ní alẹ́ mi mọ̀ bá wí. kí ló fi ti ọmọbìnrin. tó tún dé bá ni dìde kọ́ dáná kó tètè gbómi àmàlà kaná bẹ́ẹ̀ bá ló sì bá sí tẹ̀ ní kọ́ ọ̀tẹ̀ wá fún mi. bá méjì mo rí ọ̀nà ìlú wa kí ló tẹ̀lẹ̀. ìwọ náà yẹ nǹkan rẹ wo ń bí wọ́n lọ tìlú rẹ̀. a ní èwo ni kánakánna wo àárín àárọ̀ lẹ̀. wa kí ló ẹnu la. tí mo ẹnu kéde la. kí ló ẹnu ìyàwó mi la. fúnra rẹ kọ́ ló ti yàwó ẹ̀ sí. fúnra mi mo ti ṣebí wọ́n lọ bẹ̀rẹ̀ sí. ṣebí wọ́n lọ bẹ̀rẹ̀ sí. lọ bẹ̀rẹ̀ sí kí. ó lè lọ. orí rẹ bù. ló lè lọ. n lè ṣe kí. ó wọlé ó lè lọ. ìyá àbèjì. ìyá àbèjì. kí ló ṣe yín. ẹ bá pẹ̀lú ìdè. olóyè ẹ wò ó tí ẹ bá sọ ìtẹ́fí mi jẹ́ nù lùi èmi ò bá bọ́ọ̀lẹ̀ kẹ́yìn jùlẹ̀ nígbà tí màá sá lọ torí ikú lókè ikú lẹ̀ èmi ti kú sáwò ọlọ́run ìjà kúkú yà ó. ẹ wò mí. a ní èmi fojú ara mi rí àwọn ọ̀rẹ́ bíi mẹ́ta ni wọ́n jọ jókòó wọn ṣe fàájì nílé ẹmu wọ́n sì mẹ́mu ẹ ò lè mú tán mo lè mú tán ò lè mú tán mo lè mú tán orí mímu tán àmútán náà ní ẹjọ́ wà tẹ́ǹtẹ́ ẹjọ́ fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́ọ́ ti fẹ̀yìntì báyìí wọ́n ṣe bí wọ́n ń gba tẹ́gùn ní àsotìrìn jìnnà ìgbà gbogbo wọn dìde tí wọ́n fẹ́ máa lọ ní ọmọ pé ọ̀nà ẹ̀ jìn nǹkan kan o. ẹni tẹ́lẹ̀ yìí wọ́n máa jẹ lọ pa. ha Ìyálóde wọ́n wí bẹ́ẹ̀ a máa ṣẹ̀ṣẹ̀ mú ni kò ṣẹ̀ṣẹ̀ máa mú ń téèyàn bá ti mú láàrin ọdún kan náà ó ti dojoojúmọ́ ọ wá ti bẹ̀ ọ wá gbọ́dọ̀ elédùà lọ àwa látẹnujẹ ni obìnrin lọ fi bọ́. baálẹ̀ lábàásù tọrọ àti wíwíwí baálẹ̀ wo ó ti ń wòran jù ọyẹ ó gbégbèsè ni. ara olè bàbá. ẹ̀yin olóye mo kọ̀rọ̀ mọ́ ẹ lẹ́nu ẹ rí i pé ògòdò tí ọba fi ní sẹ̀sìn góńgó rí mú ẹni ní dúró sí àwọn òwòrán. ọ̀daràn ni ó sì wu ọ̀rẹ́ rẹ̀ géńdé méjì sòsò ó sì pamọ́ dànù. ó pamọ́. Kárólé bàbá ọ̀rọ̀ yóò rí báyìí lóòótọ́ lèmi àtàwọn ọ̀rẹ́ mi la wà nú àbà àmọ́ ibi tá a ti jọ ń sọ̀rọ̀ ṣàdédé ni àrá sán tó sì pa àwọn méjèèjì ń wọ̀n mọ̀ nǹkan kan pa rẹ̀. ọjẹ jẹ́wọ́ lẹ́rọ̀ ilé ikú la ti jẹ́wọ́ àrùn o tọ́wọ́ bá jẹ́wọ́ ara rẹ̀ níwájú baálẹ̀ ni àbọ̀ ọbẹ̀ baálẹ̀ kí wọ́n daṣọ àṣírí bò. sọ́ọ̀mà pa àti gbọ́ ọ sápamọ́ sábẹ́ àrà tọ́sán ni wọ́n lóòká gbóná kan wà lọ́wọ́ rẹ tó ṣe láti ilẹ̀ àjèjì tí ń gùn ọ́ wọ́n ní bára òun ṣe sán gbàrà ìwọ náà lọ́ bá lù wọ́n gbìí. olóyè mo fowó àtọmọdé ọ lẹ́nu ní tó sápamọ́ gbogbo yín ò rí èmi mọ̀ ó kó kòkó tí wà táwọn ọ̀rẹ́ rẹ̀ rà nǹkan. lóòótọ́ la roko kòkó àmọ́ kété tá a roko ọ̀hún tán náà láti pín mọ́ra wa lọ́wọ́. tó bá ní orí apá kẹ́bi wọn tó mọ̀. kí gbogbo ẹ̀ ó jẹ́ tiẹ̀. rárá àwọn ọmọ nǹkan kan pa rẹ. ẹ̀yin olóye ọmọ yìí
bó ṣe lóun ọmọ nǹkan kan ń pa ẹ̀ ẹ jẹ́ àgbà pé ọmọ nǹkan kan ń pa ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin olóyè mi ni wọ́n fi ṣe ìran ọ̀tún àti lókòsì ẹ wà bá ń gbéra ẹ lọ bá ń bá Awódìyà ẹni mo ní kọ́ bá ń ṣèwádìí lọ́wọ́ àwọn onílẹ̀ gbogbo ibi tọ́rọ̀ ìbá ti wá pátápátá wọ́n fẹ́ mọ̀. kára ó lé wà bá. ó ń bá ara rẹ̀ dìde lẹ̀ wo bóyá lọ́ọ́ bọ̀ mbẹ́. àbẹ́gbọ́ ọmọ wọn sì wù mí. mo nífẹ̀ẹ́ rẹ̀ gan-an ni mo fi wá wò ó pé gbogbo ohun tó bá gbà ni wọ́n fún un ìhùn gan ló gbé ní dọ́dọ̀ yín o pé gbogbo ohun tẹ́ ẹ bá lè bá ń ṣe sí tọmọ wọn ṣàfijọ́ tèmi. bàbá ó wù mí. ọ̀fẹ́ torí pé àwọn ọmọ tá à ń bí lóde ìsinmi ojú tó yẹ wọn ó fi rí náà ni wọn fi ń tẹ̀lé ọmọ kan ni wọ́n fẹ́ torí ẹ̀ kú ọmọ tá à ń wí bóyá ń tẹ̀lé hàn tí ò jẹ́ pé wọ́n padà fìyà jẹ bóyá ní ń tẹ̀lé káàkiri níwọ̀nba àgbà tó o ti sọ pé ó wù ọ́ ọ̀fẹ́ ìbí ẹ bá ní gbégbé ọmọ gbégbé a máa gbé bẹ̀ ewu orí kan gẹ́ ìbí ẹ bá ní tẹ̀tì ọmọ tẹ̀tì a máa tẹ̀ bẹ̀ dàgbà jìgbìnì ẹnìkan ò ní dísù ògiri sakọ́ lọ́wọ́ ló kó bá bẹ́ẹ̀ pé ọmọ ta ọ̀fẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ lọ́mọ òwúwo iṣẹ́ ńlá kan bẹ́ẹ̀ tí mo ṣe wù omi àfòwúrọ̀ kan là á fi ṣe ọ lọ sọ́dọ̀ tí ń sàn lóòrọ̀ wọ́n lọ rí pọnmi àìfọ́ wa. n tá a pè lómi àìfọ́ ni pé ní dájí kùtù tó o bá ti jí òní fọ sẹ́nì kankan tó fi lọ tó o bá bomi ọ̀hún bọ́ ọ bá ń bọ̀ náà ò ní fọ síyàn bọ́ ọ pàdé bàbá rẹ lọ́nà ò gbọ́dọ̀ kí tó o bá sọ̀rọ̀ síyàn tó o bá gbèdé àyín tèmi bá parí sí ọ̀hún tọmọ ọ̀hún ọ̀bá wa bá ọ fúnra rẹ̀ pé wọ́n fi ọ pé bàbá mi kọ́ ló bí mi mélòó rí ẹ̀ tá a ti ṣe àmọ́ kì í ṣe èèyàn nìkan n ó gba owó díẹ̀díẹ̀ láì ṣe owó ipá ọgbọ́ ọwọ́ ẹ̀ ló kù sí kárí. omi tí òun ní sọ̀rọ̀ sẹ́ni hàn kan. ẹ lọ sí èdè tó o bá gbìyànjú ẹ̀ tó o bá gbèdé àyìn dámi dáyò. kí alégún mi ṣe tí olóhùn ọ̀fà rọ́jò mo gbé débi. bọ́ ọ bá dé ta ló ń bá gbọmọ sí mẹ́rin. àgbọ̀yé bàbá ẹ ṣeun o àjíǹde ọlọ́mọ jẹ́ o. yọ yìí ó wù. sí ọkọ bí ń ṣe á di tó bá wù. ilẹ̀ mọ́ bolówó ẹ̀ ilẹ̀ mọ́ bolówó ẹ̀ ìbọ̀lọ̀ tí lọ kẹlẹ̀ ìbọ̀ jẹun ìbọ̀lọ̀ padà orí òjò ara ìbọ̀lọ̀ ìbọ̀lọ̀ tí lọ kẹlẹ̀ padà wọ́n bí ìṣòro sí i kúlà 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 kí ló dé ta ni wọ́ kí ni o. Ta ni ó gẹ̀? O lórí ẹ̀ burú ni. Kálẹ̀. Démọ́lá. Démọ́lá. Kí ló dé? Kò sí ẹnì kankan. Omi tí wọ́n lè gbé ọkàn lé mọ́. Omi tí wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀. O gbọ́dọ̀ sọ̀rọ̀. Sọ̀rọ̀ bóyá mi ò gbọ́. níwọ̀nba àgbà tó o ti sọ pé ó wù ọ́ ọ̀fẹ́ ìbí ẹ bá ní gbégbé ọmọ gbégbé a máa gbé bẹ̀ ewu orí kan gẹ́ ìbí ẹ bá ní tẹ̀tì ọmọ tẹ̀tì a máa tẹ̀ bẹ̀ dàgbà jìgbìnì ẹnìkan ò ní dísù ògiri sakọ́ lọ́wọ́ ló kó bá bẹ́ẹ̀ pé ọmọ ta ọ̀fẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ lọ́mọ òwú o iṣẹ́ ńlá kan bẹ tí mo ṣe fún ọ omi àfòwúrọ̀ kan là á fi ṣe ọ lọ sódò tí ń sàn lóòrọ̀ wọn lọ rí pọnmi àìfọ̀ wa. èyí tá a pè lómi àìfọ̀ ni pé ní dájí kùtù tó o bá ti jí òní fọ̀ sẹ́nì kankan tó fi lọ tó o bá bomi ọ̀hún bọ́ ọ bá ń bọ̀ náà ò ní fọ̀ síyàn bọ́ ọ pàdé bàbá rẹ lọ́nà ò gbọ́dọ̀ kí tọ́ ọ bá sọ̀rọ̀ síyàn tó o bá gbèdé àyín tèmi bá parí sí ọ̀hún tọmọ ọ̀hún ọ̀bá wa bá ọ fúnra rẹ̀ pé wọ́n fi ọ pé bàbá mi kọ́ ló bí mi
mélòó orí ẹ̀ tá a ti ṣe. o bóyá ń gbọ́ gbogbo ẹ̀ ni mo gbọ́ obìnrin tí mo nífẹ̀ẹ́ sí tí mo sọ fún ọ láyé ìwọ wá bàjẹ́ tán àṣewéèrè tẹ náà nífẹ̀ẹ́ sí mbẹ́ ìwọ fẹ́ lọ sóògùn kó lè máa nífẹ̀ẹ́ wọ. ọwọ́ ayé ń gbá. orí ẹ̀ ló fi dá mi lọ́nà kò sí tó ṣe kò sí tó ṣe ó ní kò sí tó ṣe. ní lóko mọ́ ni. mo tó kẹ́ àlè ìrókò mọ́ o. mo lálejò ni. àlejò ló wá sọ fún mi kí n wá kí wọn. ìwé ìsobìnrin ni o ń ṣe é lánàá wọn ò lè lóko. tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ sẹ́yìn wa ni a máa lóko ní tìbí ká lóko ká dẹ̀ bọ̀ nàbí. rárá kò rí bẹ́ẹ̀ o. kí ló ṣẹlẹ̀. kò sí bá a sì ní lóko tí a ní gba odò ọ̀gbẹ̀rẹ̀ kọjá. wọ́n má sì ṣe tán á mọ̀ ọ́ lọ. ní pé obìnrin tó bá ń ṣe nǹkan oṣù kò gbúdọ̀ gba odò yẹn kọjá. wọ́n èèwọ̀ ni. ọ̀rẹ́ mi gbé mi mọ́ bínú sí mi o. ó ṣe wá pẹ́ bá òun báwo láwà débi tá à ń lọ ó lágbára o. kí ló dé. kò sí nǹkan kan ṣáwa bí a ti máa padà lọ lẹ́yìn gbà yẹn àbí. ó sì á máa lọ lẹ́mọ kí ló dé bá mi sọ̀rọ̀. kí ló máa ṣẹlẹ̀ sí ẹni tó bá gbọdọ̀ yẹn kọjá. ìyá mi léwọ̀ ńlá ni o mẹ́wàá ó ṣẹlẹ̀ ọgbọ̀n ó ṣẹlẹ̀ ogójì ó ṣẹlẹ̀ ó lọ o. ó di ibodò tá a lọ sóko yẹn ni nígbà tá à ń padà bọ̀ tí mo fi sọ pé kó dúró dé mi pé mò ń bọ̀. ó sì ń ṣe lálàá ṣé mi nìkan ló sàsán fún. mi ti sọ fún ẹnì kankan. ṣé èmi nìkan ni ẹ̀kọ́ ju èmi nìkan ni. ṣe báyìí ni o. kì í má sọ fún ẹnì. ṣe báyìí ni o. kì í má sọ fún yàn. báyìí ọlọ́run níjà burú ó ṣẹlẹ̀ ṣùgbọ́n ìyá mi ló léwu sádàlẹ̀. kí ló máa ṣe báyìí. ṣé ọ̀fọ̀kànbalẹ̀ bọ̀ mọ́ sọ fẹ́ nìkan kan ju èmi nìkan tó sọ fún lọ. ìbọn ṣèwádìí ìbọn béèrè fọkànbalẹ̀. fọkànbalẹ̀. èyí ń bà mí. ẹ̀wọ̀n bọ̀ ṣèwádìí. ilé kan máa lọ lẹ́gbà yẹn. tó wá ń lọ náà nù. ó dẹ̀ mí náà rí ọ́n rọ̀lẹ́. báńkì ìyá mi rẹ o. ìyá mi ó sì wèmí náà kí n bá tó kẹ́rẹ̀ kú. kí ló wí. ó wù mí bá tó kẹ́rẹ̀ kú. kí ló fẹ́ lè ṣe lẹ́kọ̀ọ́. èmi náà fẹ́ lọ kọ́ làjú wa ni. ọ̀làjú ẹ̀rẹ̀ ìgbé mi sọ́lá pa mi ibi tí wọ́n bẹ́ mi sí rè n ò tí ì lajú tó báyìí àgbà ọ̀làjú tí èmi là àwọn ọba tí mo là yóò ti tó wo èmi tí ìwọ̀n lajú níbi tí mo wà ibi tí wọ́n bí mi sí mo wà ibi tí wọ́n lajú. ìbá rẹ sọ̀n sá. ìyá mi lórí àlàtẹ̀lẹ̀ láwọn bẹ́ẹ̀ ṣe ṣàlàyé rẹ̀ fún mi ẹ̀rù bà mí o àmọ́ ìyá mi mo ní ìbéèrè tí mo fẹ́ béèrè lórí ọ̀rọ̀ àlá náà ni ẹni tó bá wá ṣe kínní ò ṣẹlẹ̀ sí. tó ṣe kínní. tó ṣe é là. ìyá mi. mẹ́wàá ó ṣẹlẹ̀ igba ó ṣẹlẹ̀ ọgọ́rùn-ún ó ṣẹlẹ̀ ìfẹ́ ó ṣẹlẹ̀ pọ̀ ṣé è ṣe pé ṣé kìí ṣe pé ọmọ yìí má máa pa mi má máa kó bá mi má máa bá yé mi jẹ ó máa pé méjì lọ́wọ́ mi. ọlá ìyá mi. mo kàn bẹ̀rẹ̀. ìfẹ́ ó ṣẹlẹ̀ burú o má dán wò olùwà yìí o má dán wò ṣàánú mi o. mo ti gbọ́ mo kàn. orí mi ò ní burú o orí ẹ ò ní burú orí ẹ ò ní gbàbọ̀dé ẹlẹ́dàá mi ò ní gbàbọ̀dé ìfẹ́ ó ṣẹlẹ̀ o má dán wò jọ torí Ọlọ́run o ṣàánú mi o sọmọ pé wọ́n nìkan ni kò sí iwájú kò sí lẹ́yìn ìwọ nìkan ni o. bẹ́ẹ̀ ni ìyá mi. ṣàánú mi mo fi ìṣẹ̀dá mi bẹ̀ẹ́
mo fẹ́ lẹ́dàá bàbá àtìyá tí mo tara wọn jáde mo fi bẹ̀ ṣàánú mi o Gbémisọ́lá ṣàánú mi o orí mi dá o orí mi o torí Ọlọ́run ṣàánú mi o ojú kan ìpè ojú kan èrè tí ò sí wájú tí ò sí lẹ́yìn. má wulẹ̀ sá padà ó ti sẹ̀sìn òbí ẹ̀sìn yẹn ló ti ń rọ̀ yìí ọ̀ya súnmọ́ bí Gbémisọ́lá lékè àtúkò kí ni jẹ́ lékè ṣé irùngbọ̀n tó orílẹ̀ tẹ̀ mí yìí o ti wá lókè bóyá orílẹ̀ mọ̀mú tó wà máa gbá. lékè ní sùúrù. kí ni jẹ́ ní sùúrù. jẹ́ ìṣàlàyé. àlàyé wo ní bẹ̀lẹ̀ rẹ̀ tó fẹ́ ṣe. ọkọ̀ sọ́kò gbọ́ ni jẹ́ ìṣàlàyé fún ọkọ̀. òun bá sọ́kò gbọ́ ló wá yẹ kí kò máa gbá mi Gbémisọ́lá. mi ń gbọ́. o ò gbá mi. ó ti tún sọ pé òun fẹ́ kí n gbọ́ lójú. kò lè tó tó báyìí. kò lè tó tó kí ni. kí wàá ló lè tó tó yẹ wá sí. iṣẹ́ sùúrù ìbọn bá sọ yóò sì padà bọ̀. yóò padà bọ̀. yóò gbọ́ àbí. ó sì wọ́n sáré fún mi pé yóò gbọ́. ó yá búra fún mi. yóò gbọ́. ìgbà tó sọ tó sì. gbọ́ lórí ilẹ̀ kó búra fún mi. lékè so wá lè tó tó bá a ní. ìjọba dúpọ̀ kìí ṣe bàtà nìkan. ó mọ̀ gba bàtà lẹ́sẹ̀ mi. àti ó tún gbá lẹ̀kẹ̀lẹ̀ tí mi ní lékè. tó bá ṣe kìíní ìjọba dúpọ̀ tójú ojú oúnjẹ mọ́ lọ. so wá lè tó tó bá a ní. ẹ wá gbàmílẹ́kẹ̀ ọ̀rọ̀ obìnrin láyé. ó ti ń dá ibi rẹ o. ó mọ̀ gbá lẹ̀kẹ̀lẹ̀ tí mi. lékè àṣeyàn báyìí ni. lékè àṣeyàn báyìí ni olùsàṣeyàn báyìí ni ojú sí ọ. ojú sí ọkọ kó ṣì dáná olùsíbára díẹ̀ díẹ̀. baálé ọkọ ìlú ìdálù níṣèlú gbogbo wa ilá mọ̀. oyin ti ṣí lọ kókó gí o gbẹngbẹlẹkú ti lọ rí dáńbí ó wù ú. baálẹ̀ rògbòdìyàn tí ṣẹlẹ̀ láàrin ìlú èmi ti tanlẹ̀ mo ti rí i. wọ́n sì ní késekése la rí wọ́n ní kàsàkàsà ń bọ̀ tí í ṣe bàbá késekése. bẹ́ẹ̀ ni ológin ní àwọn èèyàn wa ti lọ rèé jẹun lójúbọ èso ti fẹnu gbéná wọlé o. ìkànnù àwọn obìnrin tí ń ṣe é láti dédìí odò ọ̀gbẹ̀rẹ̀ ó ti dà kọjá o. àwòdìyà náà màjẹsí ti bèèwọ̀ jẹ́. wọ́n ti bèèwọ̀ jẹ́ o. wọ́n sì ní késekése là ń wò lọ́nà kàsàkàsà là ń wò lọ́ọ̀kan tí ń bọ̀ wá tọ̀ wá bàbá késekése. nígbà tí ọba ètò ọjọ́ méje tá a bá tètè wá ìdí òkodoro ẹ̀ńtọ́ lọ rèé gbè pọ̀lú yìí wọ́n nílùú yìí ó tù. baálẹ̀ àgbẹ̀dọ̀ baálẹ̀ àgbẹ̀dọ̀ ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o baálẹ̀ ǹjẹ́ olóye o. ṣé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa kò tí ì tó awo tún ní késekése la rí àti ìdí kàsàkàsà nǹkan mi ò tún gbọdọ̀ ṣẹlẹ̀ jù báyìí lọ ìgbésẹ̀ ni ẹja gbé o. ọ̀dà àbúrò ní ṣẹlẹ̀ awo ìgbésẹ̀ wo la gbé. kíákíá kan mọ́. wàhálà ń bẹ ń bẹ o. bí ibo wa wo. àmọ́ síbẹ̀síbẹ̀ bọ́rọ̀ bá rí bá ọlọ́gbọ́n náà bàbá wa máa dá sí. ẹ fẹ́ mi láàrin ọjọ́ díẹ̀ péréte wọ́n tanlẹ̀ débì kan àmọ́ tó bá tásìkò balẹ̀ ẹ múra lè mí ọjọ́ débì kan. àbí náà ṣe gan. ẹ̀rọ ń bọ̀ bá tásìkò tiẹ̀ mọ́ àjọ débì kan. àwọn alálẹ̀ ó bu ọ ṣe ẹ ò ní í ṣe. àwọn màjẹsí yẹn ọmọ bá ìlú jẹ́ màá lórí. àgbọ̀dọ̀ wúran ni. aláṣekù ẹ sáré tètè kẹ́ wá bá wa ṣe o ẹ̀yin lẹ sáwó fún ilé alára kún ẹ sáwó fún ajérò òbí ẹlẹ́wẹ̀ òbí ẹ̀yin náà lẹ sáwó fún ọwárangún àga tó yẹ dẹni tí ń lu àga dẹ. ẹ̀yin onílẹ̀ ẹ rí báyìí nílùú wa eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ èèyàn fọ́n bí ọmọ èèyàn ó ṣókùnkùn sí wa àmọ́ mọ́lẹ̀ rẹ̀ ó rí eyín báyìí kedere. ẹ rí gbogbo àwọn tí wọ́n wá lọ́wọ́ nù bílùú ìṣe ń dàrú gbùdùgbùdù tí wọ́n jẹ́wọ́ àbí wọ́n lọ rèé fẹsẹ̀ gbé tàkùn ọ̀ràn wọlé yìí tọ́lọ́gìn ni wọ́n lọ rèé jẹun lójúbọ èṣù tó fẹnu gbéná wọlé kí wọ́n fara kásá o
bí kálukú wọn bá ti sùn báyìí lóòjọ́ ọjọ́ kejì káṣírí wọn máa tú ní o òrè o ẹ̀ ń bá kan wí ká mọ́lẹ́kúnlẹ̀ ń bọ́nà wí ọ̀nà yẹ̀nà kọ́nà àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀ wo bí ó tutù ẹ gbámù sí ìlú ọ̀gbẹ̀rẹ̀ ẹ gbọ́dọ̀ wá ká bí ó tutù o. níjọ́ méke bá múlẹ̀ kì í mọ̀ balẹ̀ ó dijọ́ méke bá dalẹ̀ béégún bá dalẹ̀ aṣọ kálórí eégún ni ẹnìkan ò ní fọwọ́ àgà ké mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ kú eégún ògbúdọ̀ ná babaláwo níjọ́ eégún bá ná babaláwo ńjọ́ náà lásán ló gbiná. ọjọ́ ọ̀hún. tó dalẹ̀ lẹ̀ ti ná babaláwo káṣọ wọn bẹ̀rẹ̀ sí ní gbiná o tó ní tolúwo tùfú ẹ̀ ní tèjìgbọ̀n náà àbámọ́dá ò ní dá tí ọmọ ṣe ọ̀sẹ̀ tura ò ní dá tí ọmọ gbà. balẹ̀ bá a ṣe á wà yìí ẹ lóko àṣẹ yín ẹ ní kí aláàgó kéde káàkiri gbogbo òlu. lóòrọ̀ ọ̀la ẹ fẹ́ rí gbogbo òlu ní kọ́bí yín báyìí ní gbàgede ọ̀dẹ yín. bí wọ́n bá ti sùn àwọn tí wọ́n bá kọ̀ tí wọ́n ò jí kìí ṣe pé wọ́n kú o wọ́n máa gbé wọn bọ̀ lápá ìyáká àwọn aṣebi ilẹ̀ yìí nù. ìdà ló kù tẹ́yìn ó lò. Awódìyà balẹ̀ tí mo bá gbọ́ ọ yé o ní gbogbo ẹni ọba sùn lánàá tí ọba jí láàárọ̀ ọjọ́ kejì kì í ṣe kókó tán fẹ́ẹ́fẹ́. àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ yìí nù. wọ́n wá máa gbin àbọ̀ gbàgede. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Awódìyà balẹ̀ àwọn ọ̀dàlẹ̀ nù. àwọn ọ̀dàlẹ̀ ìlú inú. ọ̀rọ̀ bàbá mi ń sẹ́ òní ọjẹ́ dáadáa ṣe ọmọ pé àtẹ̀mí àkèrè lajọ́ ń ṣèlú gbọ́dọ̀ bàjẹ́ lórí rẹ̀ bàjẹ́ lórí Olúgbọ́n bàjẹ́ lórí ẹ̀ bàbá yín. Awódìyà ọ̀bàjẹ́ lórí Àrẹ̀sà bẹ́ẹ̀ ni ọ̀bàjẹ́ lórí Ọwọ́ràngún Àga bàjẹ́ lórí ẹ̀ àṣẹ òní bàjẹ́ lórí iṣẹ́ ti fi ṣiṣẹ́ baálẹ̀ ọmọ dúpẹ́ mi o ọmọ dúpẹ́ gan o. ṣẹlẹ̀ báyìí. onílé lálejò lọ́kùnrin lóbìnrin àtọmọdé àtàgbàlagbà baálẹ̀ rán mi sí gbogbo yín o gbójú mi o baálẹ̀ ní kí n sọ wípé gbogbo tí gbogbo wa náà ti mọ̀ ní rògbòdìyàn lọ́tún rògbòdìyàn lọ́sì tí ń ṣẹlẹ̀ láàrin ìlú wa wọ́n ní gbogbo àwọn obìnrin pátá àtìyálọ́jà àtìyálájẹ́ gbogbo wa pátá baálẹ̀ ní àwọn fẹ́ fojú kan gbogbo wa pátá láàárọ̀ ọ̀la níbo lọ́dọ̀ baálẹ̀ ni. ẹ dákun aláàbọ̀bá èmi gangan náà ni ó dé tá a fi ṣẹ́yà náà. ó dàbí ẹni wípé ọyá yẹn létí rẹ gbà mọ̀ sọ̀rọ̀. mo ní wọ́n ní inú rògbòdìyàn tí ń bẹ́lẹ̀ nílùú wa lórí ètùtù tí wọ́n ṣe lórí rẹ̀ pé baálẹ̀ ní kí gbogbo wa pátá àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà kí gbogbo wa pàdé nílé baálẹ̀ láàárọ̀ ọ̀la. ó ṣe ó ní ìdájọ́lẹ̀ a lè ní ẹ̀wà rọra. torí mo mọ tí mo gbà lérò tó jẹ́ njọ́jú òbúra. baálẹ̀ mi ló tún fẹ́ ṣe báyìí. baálẹ̀ àtẹ̀yìn ìjòyè òkú lẹ̀kẹ́ yére o èmi ò ní wá jóye kíkó mọ wá ń ká ìta sọ ní gbàgede bá rẹ̀ lẹ́ẹ̀kan mo tàn ní o èmi sá lọ n bò bá di pé àjòyè tán tẹ́mi wá ń fẹ́ lọ́rọ́ èmi ò jóye lẹ́mìí bọ́ ìyá fìlú rẹ̀
baálé mo ní mò ń jẹ́ ọ. kí láàmì ìdánilójú pé tẹ́ ẹ bá padà wá ẹ bá lẹ́kẹ̀ẹ́ ń bẹ̀. ṣé kòtò ayé wa sọ ju kòtò ọ̀run lọ ni. baálé ẹ wo ẹ já mọ sá lọ ṣé báyìí ní àgbàdo. báyìí tó nǹkan rọmọrọmọ ẹ̀yàn wá lura kú ẹ ní àwọn báyìí wọ ẹ̀gbọ́n tó lè lákú tó. ọmọbìnrin yín ẹ bá wa kó jáde. ṣé kò sí ẹ bá wa jí ẹ bá wa jí. kí máa ń jí ó ti sùn ti pẹ́. ẹ wo àṣẹbálẹ̀ ni o bẹ́ẹ̀ gbogbo àwọn obìnrin wa ká jí wọn wá sí ẹwọ ẹ wọlé kẹ́ bá wa jí. ẹ ò pé tí n bá jí ó lè mọ̀ ṣe forí fún un. wọ́n ní ẹjọ́ ọmọ bọ́ta ṣé ń tẹ̀lé sẹ́nu kí lábùrọ̀ ọjọ́ ọmọ bọ́ta wa dogun fún ẹjọ́ ọmọ bọ́ta fún ajáre. lọ jí yóò sani tẹ ẹ rí tẹ̀lé. ẹ má ṣe baálẹ̀ ṣe sẹ́yìn ò gbọ́ tí ṣẹlẹ̀ lábàáwá ẹni. èmi náà gbọ́ ọmọ yìí wá sun rẹ̀ jùlọ. ẹ bá wa jí kásá ti rí i ẹ bá ta jí jáde. ẹ̀yin ọ̀dọ́ ṣé kí n ṣáàjì náà. ẹ jí. Àṣàkẹ́ o. ó ti dáa báwọn n ta fẹ́ rí láti rí ó ti dáa báwọn n ta fẹ́ rí láti rí òun lè padà ní ilé kọ́ lọ sunrun rẹ̀ padà. àmọ́ o ẹ mọ́ gbàgbé o. tẹ́ bá ṣe tán ẹ̀yin náà bá wa lè baálẹ̀. ẹ ṣe o ẹ bá pẹ́ o ẹ yọjú sí o ó ṣe kókó o. ẹ ǹlẹ́ lé o. ó lẹ́ o. ẹ káàsán o. ẹ káàsán o. yèyé tó tẹ́. o. ẹ dákun ẹ yọjú sí ẹ yọjú sí a. bẹ́ẹ̀ náà ni. ẹ ǹlẹ́ ìyá wa. ẹ káàsán. ẹ káàsán. baálẹ̀ lè ràn wá wọ́n ní gbogbo àwọn obìnrin wà lè ká máa jí wọn bọ̀ ní ọ̀dọ̀ baálẹ̀ ẹ wọlé bá a jí lókè òun. ẹ ń sùn lọ. ìyàwó ẹ ṣe sùúrù o ṣé ẹ fẹ́ sọ pé ẹ gbọ́ ni pẹ̀lú bí baálẹ̀ ṣe pàṣẹ wípé baálẹ̀ ti pàṣẹ wípé kí gbogbo omidan tí bá ń bẹ́ lùlù yìí kọ́ yọjú sí ààfin láàárọ̀ yìí. àìbọn sẹ́rìn ẹ̀ mọ́ ọ lọ yọ ọba yín. ẹ mọ tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ mi. ẹ má bínú tó kẹ́ńsì kò tí ì jí. bẹ́ẹ̀ ni tó bá ti jí àtòun àti màmí. àjọ wa àmà jẹ tí wàá ti lè bá lè. bàbá dúdú ọ̀rọ̀ yín yé mi. ká mọ lọ ẹ bá wa àwọn òmọṣẹ́ jẹ́nu o. bàbá dúdú ọ̀rọ̀ ẹ dùn gbọ́dọ̀ kò tẹ́ tẹ́lẹ̀. wọlé kọ́ bó wa jí ọ̀pẹ̀ jáde. àní ń bọ̀ àbí nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. màmí ẹ má jẹ nǹkan yín lábùkù. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ wọnúlé. bọ̀bọ̀ ṣẹ́ẹ̀tì mo ṣubú ni. ṣẹ́ẹ̀tì mo ṣubú ni. kí ló ṣe ẹ wọlé. bẹ́ẹ̀ bá gbà lórí ìsùn ẹgbẹ́ bó wà lórí oúnjẹ ẹgbẹ́. ẹ dúró sí ẹ máa ń díẹ̀ ni. bàbá dúdú ẹ ṣe sùúrù. ẹ dúró kí ló ṣe ẹ gangan. bó bá ti ká ọ lára ó gba wájú ààfin lọ ó lọ ṣàlàyé fún baálé. bó bá ń jẹun lọ́wọ́ ẹgbẹ́. sẹfẹ ṣe é ṣe ni ṣe é ṣe ni. ó yá àfiyá tókè ẹ máa wọlé ẹ máa baálé ẹni sùúrù ẹ máa ń di wọn ni. ẹni tẹ́lẹ̀ kẹsẹ̀ lẹ́sìn kàṣàkàṣà bọ̀ lọ́nà. ẹ má wọlé mami ẹ lọ́wọ́ sọ ti máa wọlé máa tẹ̀lé wọn. ẹ lọ́wọ́ sọ máa ń máa tẹ̀lé wọn. ẹ má lọ. àgbọ̀dé o. àwálé o. abọ́kọ mi sí òní. bá ẹni pé gbogbo àwọn ọmọ kéékèèké lọ obìnrin a máa fún ọkọ̀ láàfin. sí òní. ẹ wo ẹ̀yin bàbá ọkọ mi ẹ má bínú kò tí ì jí ká tó kú òlẹ́bu dénú ilé yìí lánàá òróró. ìyá
jẹ́ fọ̀rọ̀ lẹ́ o ilé ìtàn sọ yóò ti pọ̀ jù ìtàn sọmọ ti jà bí ò tí ì jì. náà ni mò ń sọ. àṣẹbáyé la tẹ̀lé wọ́n ní agbẹ́ tí ó bá tí ì jì ká gbé wa ẹjẹ́ àwo wọlé káwa gbẹ́ tí ó bá tí ì jì tó bá mẹ́rin tó bá sùkò kan wa. ẹ bá wa wọlé ẹ bá wa yàwá àṣẹbálẹ̀ ni o ẹni tó sì lè ní sẹ́lá àbẹ̀rù àìfẹ́rẹ́ sáàjẹ̀ fún ẹ wọlé kẹ́ ẹ gbọ́ mi jáde. ẹ dẹ́kun ẹ kú lójú ọ̀nà. olóró rẹ olóró máa fẹ́. ìyá sùn ọmọ sùn òjì jáde tó dé. lẹ́yìn ṣe ẹyin fìlà bíi kóńgò èèsàn yóò tó gèmí àti èyí wo ni sojú nù tá a wí. kéèyàn sùn láti àná ó méjì ìjẹ gbọ̀rọ̀ ẹ̀. torí ọlọ́run ìyá ọjọ́ ọ̀sùn ló ṣì ó dàbí àfẹwémú sọ́gbó ṣe bíi fìlà bíi kóńgò èèsàn. àní wàá pè kí lọmọ mi wá ṣe é èmi wà bá mi o. mo mọ̀ dáràn báyìí mo mọ̀ ti dáràn báyìí ìyá máa jọ tá mi o. ìwọ èdè ni ó dì ọ ní àbí àyà ló kú ọ tó bẹ́ẹ̀ dúró ọjọ́ máa ná lù yìí àbí wọ́n kí mò ń wò yìí ìwọ bẹ́ẹ̀ wọ̀ jẹ́ ọ̀dà gbogbo òlù sí ìlà yìí ló ó sì rò pé ó sùn sọ ọjọ́ méke ńlẹ̀ yìí bí wọ́n ọba tiẹ̀ dá kan mọ̀ ìwọ ọ̀yẹ́ ẹ̀ ọ̀ sọ fún mi. mo wí fún un. ọ wí fún un. àmọ́ ọmọ kékeré ni kò tí ì mọ̀ ṣe é la. ṣé bí ìgbà téèyàn gbé ọmọ ẹyẹ sábẹ́ tí ń gbé kàrẹ́ o ọwọ́jọ́ máa ná lù yìí àjọmọ̀ wa àtọmọ rẹ ni ó ti dáa ó ti dáa ó ti dáa. ó ní o ti rí. kí n tó wù ọ́ ní ọ̀sẹ̀ lù yìí. orí pọ́n kan ní akótọ́ba ni ní èkúté ilé ọmọ ṣe bí ó ṣe sí ọmọdé ọdún ká o ẹdùn irú ẹ̀yin ọmọ tó hun bẹ bukú ìkíní ìwọ lọ́sọ̀rọ̀ yìí ìwọ sì ń bá ṣẹṣẹ jẹrẹ ìwọ padà àwọ bọ́rọ̀ bá rí báwọn tẹ́rù bá kọ́ kẹtọ́ bá kọ́lẹ̀ èbó níbi tá a gbé sí àwọ níbo lágbọ̀rọ̀ náà ká. ẹ kò ṣe kò sáì ṣe ewúrẹ́ tó bá da fánù ẹnu ẹ náà ń wé èkó ó ti dà bíṣu bá dájú ẹni tó bá kán àwa náà gbàgímọ̀ lójú yóò sì rẹ̀ dànù ẹ̀jẹ̀ rẹ̀ náà láì ṣètùtù nù bí. omi ti ṣẹlẹ̀ o. ìyá olóyè ọ̀rọ̀ tí bẹ́lẹ̀ yé sọ̀rọ̀ ariwo abẹ́ gbọ́ bọ́ ọ dákú lẹ́ẹ̀mẹwàá ẹ̀mí rẹ ni ó padà èyí ti ṣe ara abolé lè. ìkọ́pà ní musa kọ́pà. ọkọ tó lóun fẹ́ sọ́nà àfẹ́sọ́nà tó lóun fẹ́ ni mo dẹ̀ fura pàápàá pé ó dàbí ẹni pé ó ti fẹ́ra kù. bí mo ṣe ń wẹ̀ o ti lóyún baálẹ̀ ṣe é rí báyìí. awo ọ̀rọ̀ lọ́gbọ́n. èwa ni ọmọ ẹ ti fẹ́ra kù abẹ́ẹ̀rí ìjọ wọn bí àkà ọmọdé ti ń bímọ ìwọ olórí burúkú kọ́pà ṣéṣe tí wọ́n ní ọ wá ṣe láti bí wọ́n ti yàn wá nu ọmọ yìí òun mú ara bẹ́ẹ̀ kókó òun gbé ẹ́ sánlẹ̀ òun gán wọn. bíbó jẹ ní bí ilẹ̀ bẹ́ẹ̀. ọmọ tí a lóyún wọn lọ ẹ wo wọn lẹ́ni ọba sọ lẹ́nu ọ̀sàpò ìyàkọ́ o díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú púpọ̀ lọ́wọ́ àwọn òbí tóbi bàbá mọ́lì náà kó kú. ẹ̀yin náà pẹ́ lẹ́yìn odi o béèyàn bá sọ lẹ́nu ọ̀sàpò ìyàkọ́ káàtì ẹ̀ pé ìyá ọ̀ sọ fún bẹ́yìn bá bẹ́ẹ̀ sẹ́yìn ọmọ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn ni níbi tẹ́ ẹ ti lọ rèé sàtìpó lọ́hùn bí wọ́n bá ní wọn ò gbọ́dọ̀ jẹ́sú ń bẹ̀ ṣe é ṣáájú aráàlú jẹ́sú ni àbá àwọn ọmọ tá à ń wí ni
ó rí pé mo dákẹ́ sùn wọ́n ní ọṣù sí ni lẹ́nu ó buyọ̀ sí ìtọ́rẹ̀ kò ṣeé pọ́nlá bẹ́ẹ̀ ni yóò ṣe tú dànù ẹ ò rí bàbá Málì yìí ọmọ tóbi lọ́ọ̀ mi o bí ìbá ṣe bẹ́ẹ̀ ìbá ní tọmọ bá gbàdájọ́ kí bàbá Málì ọ̀ gbàdájọ́ kí yẹ pàpọ̀ ò tún gbàdájọ́ bó ṣe torí ẹni tó bá lòun ó da ìlú wa pẹ̀lú ṣẹ̀ṣẹ̀ nítorí bá yẹ ká fojú ẹ̀rí àfojú ẹ̀rí sí mi ò ṣe ń sọ sẹ́ àní mo kó gbogbo ẹ̀lẹ́ ọlọ́wọ́ nítorí bá mọ̀ ká wá sí i. ẹ máa gbọ́ baálẹ̀ àbí àáfẹ́ gbòṣegbòlé a máa fi dóúnjẹ kọjá sátorí èyí ń pa ìṣẹ̀ṣẹ̀ wa ti. nítorí ìṣẹ̀ṣẹ̀ kò dùn. orí mi rìndínlẹ̀ yìí kì í ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ bó ṣe jẹnu èmi náà pàṣẹ ṣeré bó bá ṣe tọ́ bó bá ṣe yí awosẹ́ àní ọ. bọ́sì yẹn lẹ́nu dàbù bí abo kọ̀lọ̀kọ̀lọ̀ wá ní ìwọ tí ó ti dá ẹni ọgbẹ́ kòtò náà gbẹ́jì ẹni ó bọ́nú ẹ̀ náà dálápá ọmọ yóò wá gbọ́dọ̀ rebi kankan tí èbí mọ́ o bẹ́ẹ̀ ni bọ́ bá ti ń bímọ ẹ tẹ́jẹ̀ rẹ̀ bá ti ta lẹ̀ yìí làbùsẹ́bùsẹ́ bí wọ́n bá lè gbìyànjú pàrọ̀ bá ọkùnrin lọ bí ó ti wá bí wọ́n fọmọ lọ́kọ lọ́bì kan òkú ẹ̀ wọ́n gbé wa o èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún mi. kọ́pà ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ pé ó gbọ́dọ̀ bímọ sílùú yìí tó o bá ti lè faramọ́ ó yá tètè máa lọ fọmọ mi sílẹ̀ kó bá tiẹ̀ lọ. this my love máa faramọ́. ọba ṣọ́ra rẹ tó bá fọwọ́ pa abẹ́fẹ́lẹ́ yóò fẹ́lẹ́ tẹ̀lé kó o ti ṣẹ̀ sí sòrò dúró náà ìwọ kíni burúkú mẹ́bí ń bá kí wọ́n mú ọ wá yìí kì í ṣe gbogbo ènìyàn lóde mi sọ fọ́njọ́ náà lọ. àmọ́ ṣe pé ìwé lásán ni ẹ̀ ń kà. bọ́sìn àbí sórí ọ gbọ́dọ̀ kú ńlẹ̀ tó o bá fẹ́ kó bá bàbá rẹ o ọ gbọ́dọ̀ kú ńlẹ̀ tó o bá fẹ́ kó bá ìyá rẹ o tó o bá sọ pé ọ yọ kú ńlẹ̀ yìí àpá ìyá káwọn ó gbé ọ wálẹ̀ yìí o bàbá Málì ẹ gbà ẹni bímọ ọ̀ràn ní pa ọ gbọ́dọ̀ kú ńlẹ̀ tí èbí mọ bọ́ bá ti bímọ tẹ́jẹ̀ bá dà lẹ̀ lára rẹ̀ tó kàn yé pẹ́ lẹ̀ yìí ọ̀tán. ìwọ náà láti ẹ̀ ṣùgbọ́n nǹkan tí wọ́n ń sọ kò ní lọ bí kankan ó máa wà pẹ̀lú wa.